láti kojú ìjà sí ogun tí èsù ń dé kọ wá gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan àti gẹ́gẹ́ bí ọmọ ọlọ́run. Lọ́sẹ̀ tó kọjá, ohun kìíní ti ọlọ́run tó fi yé wa tó ṣe pàtàkì púpọ̀ gbá àti amínúbà, ó ní ìwé Efésù orí kẹfà ló bá wa sọ̀rọ̀ nípa rẹ̀ pé lákòótán ará mi, ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀, ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ẹ̀yin lè kọ ojú ìjà sí ààrẹ kéréke èṣù. Àkíyèsí wípé nǹkan kìíní tí Ọlọ́run fẹ́ kí a ṣe gẹ́gẹ́ bí onígbàgbọ́ láti múra wa sílẹ̀ fún ogun tí ó ń dojú kọ wá yìí, ó ni pé ní àkótán tá a bá ní fẹ́ kó nǹkan lákòókò, a gbọ́dọ̀ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀. A ní láti gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí a tó lè kọjú ìjà sí gbogbo àrékéréke èṣù tí yóò máa gbé wọnú ayé wa. A wá wo kí ni ìtumọ̀ gbígbé ìhámọ́ra Olúwa wọ̀. Àkíyèsí pé ìhámọ́ra tí Ọlọ́run fẹ́ ká gbé wọ̀ yẹn, Jésù Kristì ọmọ Ọlọ́run tìkára rẹ̀ ni. Ìdí yẹn tá a fi lọ wo ìwé orin Dáfídì orin 91, níbi tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé àwọn tí ń gbé ibi ìkọ̀kọ̀ gàgo, àwọn ni wọ́n máa gbé abẹ́ òjìji Olódùmarè. A sì kíyèsí pé láti jẹ́ aláṣeyọrí, láti jẹ́ àjàṣẹ́gun nínú ogun ẹ̀mí yìí, a ní láti kọ́kọ́ gbé Jésù wọ̀ nínú ayé wa náà. A ní láti kọ́kọ́ rìn nínú Olúwa náà. A ní láti kọ́kọ́ fi Jésù Kristì ṣe ààbò ayé wa. A ní láti kọ́kọ́ jẹ́ kí Jésù Kristì kó jọba nínú ọkàn wa. Ẹnikẹ́ni tó bá ní òun gbé Jésù wọ̀, àwọn nǹkan mẹ́ta la ní láti kíyèsí nínú ayé rẹ̀. A jẹ́ pé ó ti kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, nítorí pé Bíbélì sọ pé gbogbo èèyàn ló ti ṣẹ̀, wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ kò ráyè níbi tí Jésù gbé ń jọba. Ibikíbi tẹ́ṣẹ̀ bá sì wà, Jésù Kristì kò lè ráyè dúró níbẹ̀. Bí a bá sọ pé ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀, èyí ni ni pé ká gbé Jésù ọmọ Ọlọ́run wọ̀, ká fi ara wa pamọ́ sínú Jésù Kristì, ká fi ọkàn wa pamọ́ sọ́wọ́ Jésù Kristì, ká fi ìgbé ayé wa sínú Jésù Kristì, ká sì máa rìn nínú rẹ̀, ká sì máa dàgbà nínú rẹ̀. Ohunkóhun tí Jésù Kristì ọmọ Ọlọ́run bá ní ká má ṣe, a gbọ́dọ̀ dágbọ́n ṣe, a gbọ́dọ̀ yọ ṣe. Gbogbo àwọn tí ń yọ ẹ̀ṣẹ̀ dá, wọn ò tí ì dúró nínú Jésù. Èṣù sì ó sì ń ké ramúramù, ó ń wọ ẹni tí yóò pàjẹ́ kiri. Kí Ọlọ́run Olódùmarè kó má jẹ́ kí èṣù kó rí ẹnikẹ́ni nínú wa mú. Ṣùgbọ́n láti wà ní abẹ́ ààbò Ọlọ́run Olódùmarè, àfi kọ́ kọ́kọ́ fi ayé rẹ fún Jésù Kristì gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ. Gbogbo ẹ̀ṣẹ̀ tó wù kó wà nínú ayé rẹ, o ní láti jẹ́wọ́ rẹ̀, o ní láti kọ̀ ọ́ sílẹ̀, kí ẹ̀jẹ̀ Jésù Kristì kí ó lè ṣe ìwẹ̀nùmọ́ fún ìgbé ayé tìrẹ gẹ́gẹ́ bí ẹnìkan. Lónìí, mo wá tún fẹ́ ká tẹ̀síwájú ká wo àwọn nǹkan wo la ní láti tún ṣe láti múra wa sílẹ̀, láti pèsè ara wa sílẹ̀, láti lè kọ ojú ìjà sí àrékéréke èṣù. Tó jẹ́ pé bí ibikíbi tí èṣù bá fẹ́ gbégbà, kò ní ráyè rápálá wọnú ìgbé ayé wa. Àwọn nǹkan tí mo fẹ́ ká mójútó báyìí, ẹ jẹ́ kí a wò láti ẹsẹ̀ kẹfà ìwé Pétérù 1:5, ẹsẹ̀ kẹfà. O ní ó yá ká ti ẹ̀ka láti ẹsẹ̀ 5, bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀yin ọ̀dọ́, ẹ tẹríba fún àwọn alàgbà, àní gbogbo yín ẹ máa tẹríba fún ara yín, kí ẹ sì fi ìrẹ̀lẹ̀ wọ ara yín ní aṣọ, nítorí Ọlọ́run kọ ojú ìjà sí àwọn agbéraga, ṣùgbọ́n ó ń fi orí ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀. Nítorí náà, ẹ rí ara yín sílẹ̀ lábẹ́ owó agbára Ọlọ́run, kí òun kí ó lè dé yín ga lákòókò. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mẹ́nuba àwọn ẹsẹ̀ méjì tí a ti kà yẹn. Nítorí ó dàbí ẹni pé Ọlọ́run fi àṣírí hàn wá, àṣírí tí ò ní jẹ́ kí ogun Sátani kó borí ayé wa, àṣírí tí ò ní jẹ́ kí Sátani kó ráyè nínú ìgbé ayé wa, kó ráyè nínú ìdílé yín. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ẹ̀yin ọ̀dọ́,
e teriba fun awon alaga ani gbogbo yin e ma teriba fun ara yin ki e ti fi irele wo ara yin ni aso nitori olorun ko jija si awon agberaga ṣùgbọ́n ó ń fi ore ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀ kí ni nǹkan tí mo fẹ́ kí a mójútó báyìí nǹkan kìíní tá a mọ̀ pé ó mú kí ọlọ́run ti kára rẹ̀ kó tako sàtánì òní ìgbéraga bí ẹnikẹ́ni bá wà nínú àwọn agbéraga kò sí bí ó ṣe lè ké pé ọlọ́run tí ọlọ́run yóò sì dá lóhùn kò sí bí ó ṣe lè sátádé ọlọ́run tí ọlọ́run yóò sì fi àyè gba agbéraga ọ̀rọ̀ ọlọ́run sọ pé ọlọ́run kò ojú ìjà sí àwọn agbéraga ṣùgbọ́n ó ń fi ore ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀ bí ẹ bá fẹ́ gba àgbà ṣẹ́gun lórí gbogbo ogun tí èṣù ń dá kọ yín tẹ bá fẹ́ ṣe àṣeyọrí nínú ìgbé ayé yín ìgbésẹ̀ kìíní tẹ ní láti gbé òní pé kí ẹ kọ́kọ́ rẹ ara yín sílẹ̀ kẹ kọ́kọ́ jẹ́ onírẹ̀lẹ̀ bíbélì sọ wípé kẹ fi ìrẹ̀lẹ̀ wú ara yín ní aṣọ nítorí tí ọlọ́run kọjú ìjà sí àwọn agbéraga ṣùgbọ́n ó ń fi ore ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀ nítorí náà ẹ̀rẹ̀ ara yín sílẹ̀ lábẹ́ ọwọ́ agbára ọlọ́run kí o ké lè gbéyìnga lákòókò ìgbésẹ̀ kí nínú yẹ bí ìgbéraga bá wà nínú ayé rẹ o lè gbèsè dágúkọ ṣẹ́gun bí ìgbéraga bá wà nínú ọkàn rẹ kò sí bí orí ọ̀fẹ́ ọlọ́run ṣe lè tó fún ẹ bá ọ bá sì rí orí ọ̀fẹ́ ọlọ́run gbà kò sí bí o lè ṣe ṣẹ́gun sátánì nínú ayé yìí bí ọ bá rí ara rẹ sílẹ̀ kò sí bí ìrànlọ́wọ́ ti fi ọlọ́run wá bí ìrànlọ́wọ́ ti fi ọwọ́ ọlọ́run wá sínú ayé rẹ orí tí ọlọ́run ti kára rẹ̀ o kò dé ìgbà sí gbogbo àwọn agbéraga tí ó bá wo ìwé jákọ́bù mo fẹ́ ká lo ìwé jákọ́bù oríkẹrin kí n tó tẹ̀síwájú lórí ẹ̀kọ́ yìí ìwé jákọ́bù oríkẹrin ṣe ká wá wo ẹsẹ̀ ìkẹfà ẹsẹ̀ ìkẹfà àti ẹsẹ̀ ìkeje ẹrù pé gbogbo ibi tí ọlọ́run bá ti ń kọ́ wa bí a ti lè bá èsì jago nǹkan kìíní tọ́lọ́run kọ́kọ́ sọ̀rọ̀ ọba ni pé kí a jẹ onírẹ̀lẹ̀ kí a rí ọkàn ara wa sílẹ̀ nínú ìwà ti àkókò sílẹ̀ lónìí láti wo kí ni ìtumọ̀ jíjẹ́ onírẹ̀lẹ̀ àti èyí tí agbéraga òfin lè rí nǹkan kan gbà níwájú ọlọ́run ẹ wo ìwé jákọ́bù oríkẹrin ẹsẹ̀ kẹfà ṣùgbọ́n ó ń fúnni ní orí ọ̀fẹ́ sí nítorí náà ni ó ṣe wípé ọlọ́run kọ ojú ìjà sí àwọn agbéraga ṣùgbọ́n ó fi orí ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀ ọkàn nítorí náà ẹsẹ̀ ìgbà fún ọlọ́run ẹsẹ̀ ojú ìjà sí èsì òun ó sì ta kúrò lọ́dọ̀ yín ẹsùnmọ́ ọlọ́run òun ó sì fún yín ẹ̀wù owó onímọ̀ ìyẹn lẹ́sẹ̀ ẹ̀sì ṣe ọkàn yín mọ́nímọ̀ ẹ̀yìn oríyè méjì ìṣe kájúrò mẹ́rin ọ̀rọ̀ ọlọ́run sọ pé ọlọ́run kò sí ìjà sí àwọn agbéraga ṣùgbọ́n ó fi orí ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀ ọkàn nítorí náà ẹ̀sẹ̀ ríba fún ọlọ́run ẹ̀kọ́ ojú ìjà sí èyí ó sì ṣàkóso lọ́dọ̀ yín ẹ̀yàwó ọ̀rọ̀ alákẹ́ tí èsì kò tákò níwájú wa tá a bá fẹ́ kí orí èsì kò kú orí rẹ̀ níwájú wa tá a bá fẹ́ kí gbogbo ojú tí èsì mọ tí ò fẹ́ kí a ní ìtẹ̀síwájú tí ò fẹ́ ká sí ìgbéraga a ní láti kọ́kọ́ rí ara wa sílẹ̀ níwájú ọlọ́run náà a ní láti tẹ̀rí ọkàn wa bá níwájú ọlọ́run náà a ní láti mọ ọlọ́run ká jẹ ọlọ́run lọ́lọ́run ká jẹ ọlọ́run lọ́dà ká mẹ́mọ ìyàrọ̀ ìwọ sọ̀yà lọ́yà ayé ara wa bí ẹni pé àgbáta àtùmọ́ta ó sì èké tí ọ̀pọ̀lọpọ̀ kí ó ṣẹ́gun lórí ewu èsì ìrànlọ́wọ́ pé ìgbéraga tí èsì ti kára rẹ̀ tó ń lò bí ó fi ẹ̀yìn ẹ̀sẹ̀ ìgbéraga náà ó wà nínú ọkàn àwọn èèyàn kíbikíbi tí ìgbéraga bá dé ìṣe é ṣe kí ẹ ṣe àṣeyọrí ìwàjú sátánì ìṣe é ṣe rárá ìwà ọlọ́run tó ti alátìlẹyìn ọlọ́run ò lè ṣe alátìlẹyìn fún àwọn agbéraga àwọn tí wọ́n jọra wọn lójú àwọn tí wọ́n kára wọn sí ìtọ́kùn àwọn tí wọ́n ń fẹ̀yẹ̀ mo ṣe ọ̀rẹ́ ìfẹ́ lórí nǹkan tí wọ́n ò yẹ àwọn tó ń gbéra wọn àgbà wọn ọ̀rọ̀ ara wọn sílẹ̀ níwájú ọlọ́run ọlọ́run ò lè rò sí alátìlẹyìn fún àwọn ẹni bẹ́ẹ̀
ele foi lá na rua o senhor lá e dele não fica com o botão da tani o botão ali ah nem vou dizer se ela te dá isso ele não pode não ele não ele dá para o wahala o senhor ali não vive lá para o tani ele vai dizer lá para o aí wa o senhor ali não Inamuru, Ajẹ́ pé ó fẹ́ gba ìjà yára rẹ̀ gbẹ́nu. Ẹ bàlá wọ́n lè yàgbọ́ bí sátánì. Àwìn náà wọ́n rápa láwọn ọmọ ayé rẹ̀. Ẹ bàmà wá ẹ́ bí ìrọ̀tí wá kébé gbẹ́ ẹ̀lú lẹ̀. Làwọn kọ̀wọ̀ mẹ́lẹ́mọ̀.
Ọlọ́run ló gbọ́ ọ́n. Ọmọ ọlọ́run pàdé rẹ̀. Ìwà yẹn náà. Ó kó ọmọ ọlọ́run gbọ́ ọ́n. Ọmọ ọlọ́run pàdé rẹ̀. Ìwà yẹn náà. Ó kó ọmọ ọlọ́run gbọ́ ọ́n. Ọmọ ọlọ́run pàdé rẹ̀. Ìwà yẹn náà. Ó kó ọmọ ọlọ́run gbọ́ ọ́n. Ọmọ ọlọ́run pàdé rẹ̀. Ìwà yẹn náà. Ó kó ọmọ ọlọ́run gbọ́ ọ́n. Ọmọ ọlọ́run pàdé rẹ̀. Ìwà yẹn náà. Ó kó ọmọ ọlọ́run gbọ́ ọ́n. Ọmọ ọlọ́run pàdé rẹ̀. Ìwà y
tabi onile o ni da ni ni o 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 ni o